Ọ̀yọ́. ìyá Tolúlọpẹ́. ìyá Tolúlọpẹ́. ní ìdí ìgbà ni oko láǹṣe bẹ́ẹ̀ ibẹ̀ náà kọ́lé sí. nídìí ìgbà ní oko láǹṣe bẹ́ẹ̀. oko láǹṣe bẹ́ẹ̀ lọ́yọ̀ọ́. bẹ́ẹ̀ni ibẹ̀ náà kọ́lé sí. wọ́n ti gbọ́ ọmọ rẹ lọ. bẹ́ẹ̀ni àtìyàwó. bẹ́ẹ̀ni láti bàtà ṣe súná tán. láti bàtà ṣe súná tán. bẹ́ẹ̀ni ọ̀dọ̀ mi ló sì wà láti bàtà tó ti lóyún ọ̀dọ̀ mi lọ́wọ́ ọ̀dọ̀ mi wọ́n ti sí. ìyá Tolúlọpẹ́. bẹ́ẹ̀ni. kí ni àwọn èèyàn mọ̀ sí. ìyá Tolúlọpẹ́ náà mọ̀ sí níbẹ̀. Tolúlọpẹ́ sì níyàwó rẹ. bẹ́ẹ̀ni. ìyá Tolúlọpẹ́. wọ́n ti ní kílẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀ sì pé wọ́n ti gbọ́ ti pè nídìí ìgbà lọ́yọ̀ọ́ lóko láǹṣe bẹ́ẹ̀. ìyá Tolúlọpẹ́ nídìí ìgbà lọ́yọ̀ọ́ lóko láǹṣe bẹ́ẹ̀. ẹgbẹ́ lè balẹ̀ olóòsà. lẹ́gbẹ̀ẹ́ lé balẹ̀ olóòsà. olóòsà náà ìbá yọjú sí wọn wọ́n ní ara pé tinú làwọn ó ṣe. wọ́n sì wà ń bẹ̀. wọ́n sì wà ń bẹ̀. wọ́n ní tinú làwọn tí wọ́n mọ̀ nípa ara. tó wá sí pé mi náà ọmọ mi wà lọ́dọ̀ rẹ̀ ṣé ìní wa mú kú òbó ṣe ń ṣe. nígbà tí àdán dá wà láàmú náà. fọkàn balẹ̀ gbogbo wọn làwọn oníwà wa lọ sọ fún àwa ó sì mọ táwọn ó ṣe fún wọn síbí èmi ló fẹ́ sọ̀rọ̀ fún ọ̀rọ̀ yẹn ní kò sọ sí microphone. wọ́n ti ń dáwọn láàmú ní sáyẹ́nsì náà nìyẹn pé kí wọ́n fẹ́ ṣe fáwọn. àwa sọ pé ń dà wà láàmú àfẹjọ́ wọn sùn wa. pé wọ́n pèsè ń ké mi lára sí ẹ má wọrí má wọrí má sunkún jẹlẹkùn lọ ṣé bí kí wo ti rọmọ rẹ ni àbọ̀ fẹ́ Tolúlọpẹ́ padà. bọ́ fẹ́ mọ́ ọmọ rẹ tọ́wà lọ́dọ̀ Tolúlọpẹ́ àtìyá rẹ̀ nídìí ìgbà lóko láṣẹ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ lé balẹ̀ olóòsà. olóòsà náà yọjú sí wọn. má wọrí máa lọ ẹ tún já wò wọn nígbà tí ó bèè díjọ́ mẹ́jọ.